Thank you for joining us, ladies and gentlemen. So I'm a national anthem, Yoruba nation, which we call Oduduwa Republic. And thereafter, we will start the lecture for today. Thank you. Thank you very much, guys, for joining us. So, the topic that we discussed below, two tall Yoruba thrones, who are very significant. And then I will just show the throne to you. That is the significance of what we want to discuss. You're going to see the throne that was a gift, gifted to the Queen of England by the Yoruba people through our representative, our Oba. So we gave the Queen that gift in 1956. The gift is very significant. We would like to find out today what was the rationale behind that gift. Kí ni reason tí àwa Yorùbá ṣe fún Queen ní 2 thrones méjìlá fún? Kí ni significant gift tẹ́ ń rí lénìí? Kí ni Yorùbá expect nígbà tá fún Queen of England? Tá fún ní gift, kí la expect back from her? These are very significant things. Nígbà tá ń ṣe research lórí gift tá fún Queen, I realized pé Queen gba gift of 250 gifts from about 100 countries. But méjì ló ṣe pàtàkì jù sí Queen. Number 1 ni iyọ̀. Iyọ̀ tí wọ́n fún Queen ní British Virgin Islands. Torí láyé àtijọ́ nílùú yẹn, iyọ̀ náà máa fi ń san rent. Wọ́n so ṣe iyọ̀ yẹn in a wonderful manner, in a very beautiful way. Tó máa ń fún gift, tó máa ń fún Queen lọ́dọọdún láti fi ìmọ̀ oore wọn pé àwọn ń san rent British Virgin Island fún. Queen sọ pé the second most important gift tóun ti gbà nílé ayé ni gift tí àwa Yorùbá fún. Tẹ́ máa rí, tá máa sọ̀rọ̀ lé lórí lénìí. Gift yẹn ó wà very significant. Ó ní logo kan. Logo yẹn fara pẹ́ logo tó máa ń wà lórí fìlà Tinubu. 1956 náà fún Queen ní gift yẹn.
ọmọ kékeré gbà ní Tinubu jẹ́ 1999 ní Tinubu ṣẹ̀ṣẹ̀ ní dé fìlà yẹn. Nǹkan tá a fẹ́ wò lé nìyẹn. Tinubu dẹ̀ ti máa ń sọ nǹkan méjì nípa Nàìjíríà. Ó lóun ò believe nínú one Nigeria, meaning pé kò believe nínú unitary system. Ó lóun believe nínú decentralized democracy, meaning pé ó believe ipe kí Nàìjíríà kó padà sí regional government àbí ká break apart. Decentralized democracy, ká devolve nǹkan ló ń jẹ́ bẹ́ẹ̀, ká pín nǹkan sí kéékèèké. So ó connote pé ó believe nínú regional government tàbí kó believe nínú Odùduwà Republic. So ìyẹn lè máa rí ní ẹni yìí. Ẹ wo gift yìí dáadáa. Pair of thrones lápè. Àwa ọmọ Yorùbá fún Queen Elizabeth II, ọba àwọn Gẹ̀ẹ́sì tá ń pè ní English, a fún ní gift ní 1956. La fún. Ṣẹ́rí gift tẹ́ ń wò yìí, kẹ́ farabalẹ̀ wò dáadáa. Ó represent àwọn ancestors wa according to the Yoruba culture. Màá fẹ́ jẹ́ kí ká tó máa bá lọ, ẹ ti rí àga yìí. Ẹ wo logo yẹn dáadáa. Kẹ́ tó wá padà sí èyí tá kọ́kọ́ fi wọ̀nyí lálákọ̀ọ́kọ́. Ẹ wo logo tó wà ní orí chair yẹn. Kẹ́ dẹ̀ wo logo tó wà ní abẹ́ fìlà Tinubu. Ṣé ti rí? Ẹ wá jẹ́ ká wá farabalẹ̀ wá wo fídíò tí àwọn òyìnbó ṣe lórí àga tí Yorùbá fún Queen. Ẹ máa farabalẹ̀ wò. Màá play ẹ̀ fún yín sìn kẹ́ wò ká tó sọ̀rọ̀ lé lórí. Most expensive items owned by Queen Elizabeth. 1. Art collection. Queen Elizabeth owns the world's largest private art collection in the world that includes 1 million paintings, prints, watercolors, and drawings. Although a part of this collection is owned by the Crown itself, the Queen personally owns a huge part of it, some of which were passed on to her by her mother. Her art collection includes portraits made by Michelangelo and Rembrandt and over 600 drawings by Leonardo da Vinci. 2. Stamp collection. The Royal Philatelic Collection is the largest and most diverse stamp collection in the world. Queen Elizabeth displayed it for the world to see and has even made it available for charity and loans. The Queen also lent a hand to former French President Sarkozy when he started a stamp collection of his own in the year 2009. She gifted him a couple of extraordinary stamps for his new collection. The Red Album was the original collection of stamps started by King Edward VII, which later grew to become the Royal Philatelic Collection. 3. Boring tunnel machine. The Queen was gifted a boring tunnel machine. Its size is equal to 14 London buses lined up end to end, and its weight is approximately similar to that of 143 such buses. This humongous piece of machinery was used to build the Crossrail in England. 4. HMY Britannia. The ship was originally built in the year 1952 and was launched in 1954. The ship has journeyed over more than 1 million nautical miles before getting decommissioned in 1997. After its 43-year travel in the water, the HMY Britannia was turned into a tourist attraction and taken across various cities in the United Kingdom. Built for royalty, the ship was designed luxuriously with magnificent living areas, gold doorknobs, and includes silver cutlery. The ship also contained separate quarters for the Queen's servants, laundry services, and a private hospital.
5. Cars. Not surprisingly, the Queen is the proud owner of a splendid car collection. Her collection of automobiles is huge, but her favorites include a Jaguar Daimler double-six long wheelbase saloon and the Bentley State Limousine. The limousine was a gift for her Golden Jubilee in the year 2002 and it is shielded. She mostly uses the Bentley for her official travel and visits. The Jaguar Daimler, on the other hand, was custom-made for her use, where it was spruced up with several additional features. Another favorite car of the Queen is a Range Rover worth $400,000, which also features a custom-made corgi statue on its bonnet. 6. Land. Queen Elizabeth is considered the biggest owner of lands on Earth. Her current portfolio of lands includes parts of her country and others, bringing the extent up to 1/6 of the world's land surface. However, it is understood that the Queen cannot exert her ownership on some of these lands after many of them got their independence. If a price was calculated for all these lands, the amount could go up to $33 trillion. 7. Jewelry. Being a royal has its perks, one of them being that you will have some of the most expensive pieces of jewelry in the world. A lot of the Queen's jewelry, especially the bejeweled crowns and tiaras, belong to the person on the throne. However, the Queen herself owns an exemplary collection of jewelry that she got from all over the world. It consists of gemstones that are over 200 years old, the Collet diamond necklace with a 22.48 carat diamond pendant, Tanzanian uncut diamond of 23.6 carats, and a South African pair of bracelet and necklace. 8. Wardrobe. The Queen has always been a fashion icon, dressed immaculately in designer clothes and matching accessories. So it's no wonder that she has a very pricey wardrobe. Designed by Norman Hartnell, a British couturier, the Queen's wedding and coronation dresses are considered a work of craftsmanship. These two garment pieces are also the ones that are the most expensive, costing over $1 million each. 9. Yoruba throne. The Yoruba people belonging to West Africa. They lived in the southwestern parts of regions since the 11th century, which now comes under the Republic of Benin and Nigeria. The culture of the Yoruba people was close to royalty and beadwork. The Queen owns 2 tall Yoruba thrones built of wood. They feature straight arms, legs with 3 stretchers, and back. A red and yellow design of a knot decorates the straight split, which is positioned between the red and blue tassels. The same design is present in the seat as well. There is also a beaded crown placed on the crest rail. Diamond patterns stretch along the arms and legs on this seat beaded with gold. The design on these thrones represents part of the spiritual life, the respect for descendants and ancestors, the past, the future, and the power. Ẹ lè má understand it dáadáa torí pé Gẹ̀ẹ́sì náà fi sọ. Wọ́n sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan tó important, gift tí Queen gbà. Nígbà tá à ń ṣe research yẹn, wọ́n exhibit 250 gifts tí wọ́n fún Queen throughout over 100 countries. Queen sọ pé nǹkan méjì ló ṣe pàtàkì sóun nínú gbogbo gift yẹn. Iyọ̀ tí wọ́n máa ń fún ní British Island àti àga tí àwọn Yorùbá fún òun in 1956. Àga yẹn wà very important. Another thing tẹ́ rí nínú short video yẹn tá máa jẹ́ kẹ́ rí ti ètò relate mọ́ Yorùbá later ni pé ó identify ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò kì í ṣe Nàìjíríà nìkan, I extend dé Benin Republic àti Togo.
ó dẹ̀ identify wa pé ìran Yorùbá ìran aládé ni wá. Ó sọ àwọn nǹkan kan nípa àga tí Yorùbá fún Queen yẹn. Àga yẹn lẹ̀ ń wò yìí. Àga méjì tí Yorùbá fún Queen yẹn. Ṣé rí àga yìí? Gbogbo bí wọ́n ṣe hún ni wọ́n ti sọ nínú fídíò yẹn. Ṣùgbọ́n àga tẹ́ ń wò yìí ó symbolize nǹkan márùn-ún. Number one, ìkíní ni agbára. Ìkejì ni past, nǹkan tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá. Ìkẹta ni future, nǹkan tó máa ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá lọ́jọ́ iwájú. Ìkẹrin ni ká bọ̀wọ̀ fún àwọn ọmọ Yorùbá tó ti kú tá à ń pè ní ancestors. Ìkarùn-ún ni pé ká fi ilẹ̀ Yorùbá dáa fún àwọn ọmọ Yorùbá tó kéré àti èyí tí wọn ò tíì bí. Ó ní the symbolism of the thrones denote many aspects of spiritual life. One, power, the past, the future, respect for ancestors and respect for descendants. Àwọn descendant ni àwọn ọmọ tá à tí bí àti èyí tá a bí tó kéré ń sìn. Àwọn ancestors ló ń jẹ́ àwọn ìran wa tó ti kú. Àga tẹ́ ń wò yìí ó wà very very significant sí logo tó wà lórí Tinubu. Ta ló fún Queen of England ní àga yìí? Torí agbára ni. Nígbà tá à ń wò, tẹ́ bá wo àwòrán yìí, wọ́n fún Queen ní àga tá à ń sọ yìí during her official visit. During her official visit, náà fún Queen lága tẹ́ ń wò yẹn. Between January 28 to February 16, 1956 tó wá sí orílẹ̀-èdè Yorùbá. Nígbà tá à ń wò pé ibo ni àga yìí ti wá, kí ni reason tí wọ́n fi fún àga yìí? Agbára ni. Kí ló dé tí wọ́n fi fún Queen? Kí ni ìtumọ̀ àga yìí? Kí ni Yorùbá fẹ́ benefit kó tó di pé wọ́n fún Queen ní àga yìí? Àga tó signify agbára, the past, the future, respect for our ancestors and respect for our descendants. 1956 ni wọ́n fún Queen ní àga yìí. Tinubu ti ń lo logo àga yìí láti 1999. 1956 ọmọ kékeré ni Tinubu. Kò tiẹ̀ tí ì mọ ibi tọ́lọ́kọ̀ ẹ̀ ń wà lọ. Ta ló fún Queen ní àga yìí? Àwa Yorùbá la fún. Ṣùgbọ́n a fún through orí adé ilẹ̀ Yorùbá ni. Nígbà tá a wò pé àwọn márùn-ún nínú ọba wa ló lè fún lága yìí. Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin of Ọ̀yọ́, Àkárìgbù of Rẹ́mọ, Àwùjalẹ̀ of Ìjẹ̀bú àti Déjì of Àkúrẹ́. Àwòrán tẹ́ ń wò yìí tí orí adé ń bọwọ́ pẹ̀lú orí adé ti England, ti Déjì of Àkúrẹ́ ni. Nígbà tí Queen wá sí Nàìjíríà, ó lọ sí Palace Déjì of Àkúrẹ́. Nínú àwọn márààrún ọba yìí, ìkànnù wọn ló fún Queen of England ní àga agbára yẹn. À ń fi based on research tá a ti ṣe fi jẹ́ kó yé yín pé a believe pé Déjì of Àkúrẹ́ ló gbé àga agbára yìí fún Queen of England.
tí ò bá wá ń jẹ́ Déjì of Àkúrẹ́, ìkànnú àwọn mẹ́rẹ̀ẹ̀rin Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, Àkárìgbò tilẹ̀ Rẹ́mọ, Aláàfin tilẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni of Ifẹ̀, ìkànnú wọn ló fún Queen ní àga yẹn. A gbọ́dọ̀ mọ ìdí tí wọ́n fi fún. A gbọ́dọ̀ mọ nǹkan tí wọ́n fẹ́ gbà in return kan tó fún ní gift agbára ẹ̀. A ti ń sọ fún yín tipẹ́ wípé kò sí bí Yorùbá máa ṣe yọ nínú subjugation and suppression tí Fúlàní fi wá sí, tí wọ́n ní backing English tá a bá fi ta Amẹ́ríkà ṣe. Tá a bá mọ orí adé tó gbé àga yìí fún Queen of England, á pàrokò fún ni kó lọ bá Queen of England padà wípé tó bá di 2023 the English establishment gbọ́dọ̀ gbà kí ìran Yorùbá máa jàre Nàìjíríà bẹ̀rẹ̀ látòrí Tinubu. Torí tẹ́ bá wò, ẹ wo logo tó wà lórí Tinubu yẹn, ẹ wo logo tó wà lórí àga yìí, wọ́n jọra wọn. So àwọn orí adé tó fún Queen ní àga yìí, wọ́n gbọ́dọ̀ lọ bá padà. A ti sọ fún Ọ̀ọ̀ni of Ifẹ̀ àtàláàfin kí wọ́n gbéra ńlẹ̀, kí wọ́n lọ bá contemporary wọn, ìyẹn ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, kí wọ́n lọ bá sọ̀rọ̀. Yorùbá ló pọ̀ jù nínú Nàìjíríà. Yorùbá ní economic backbone Nàìjíríà. A gbọ́dọ̀ máa jàre Nàìjíríà, kí wọ́n ràn wá lọ́wọ́ ká jàre àbí ká kúrò nínú Nàìjíríà. Lílè tá a wá rí àga yìí bó ṣe wà very very significant tó yìí, a gbọ́dọ̀ rán àwọn ọba yìí tó fún Queen ní àga yìí tí wọ́n fi dá a lọ́lá pé wọ́n gbọ́dọ̀ lọ bá sọ̀rọ̀, kí wọ́n sọ pé kó jèbù rẹ̀, àwọn olùgbẹ́bẹ̀ kó support Yorùbá kó jàre Nàìjíríà. Tí kò bá wá gbà lẹ́rọ̀, á gbà ní pẹ̀lú ogun, torí pé gbogbo nǹkan tí ó jẹ́ ti English businesses bíi Nigerian Guinness, bíi Standard Chartered Bank, PricewaterhouseCoopers, Cadbury, and bí wọ́n ṣe ń control waterways wa, tí wọ́n jẹ́ concessionaire tó manage port wa, tí wọ́n control crude oil wa, gbogbo nǹkan tó bá jẹ́ ti English nílẹ̀ Yorùbá á bàjẹ́. A gbọ́dọ̀ rán àwọn orí adé lọ bá. Kẹ wá farabalẹ̀ tó wá wo the short one ní ojú 2 minutes lọ tó sọ̀rọ̀ lórí àga fúnra Yorùbá. 9. Yoruba throne. The Yoruba people belonging to West Africa. They lived in the southwestern parts of regions since the 11th century, which now comes under the Republic of Benin and Nigeria. The culture of the Yoruba people was close to royalty and beadwork. The Queen owns 2 tall Yoruba thrones built of wood. They feature straight arms, legs with 3 stretchers, and back. A red and yellow design of a knot decorates the straight split, which is positioned between the red and blue tassels. The same design is present in the seat as well. There is also a beaded crown placed on the crest rail. Diamond patterns stretch along the arms and legs on this seat beaded with gold. The design on these thrones represents part of the spiritual life, the respect for descendants and ancestors, the past, the future, and the power. Bẹ́ẹ̀ náà ṣe gbọ́ táwọn òyìnbó sọ, wọ́n ní àga tí àwa Yorùbá gbé fún Queen of England, wọ́n ló represent spiritual life, which denote power, the past, the future, respect for ancestors, and respect for descendants. Tí mo ṣe sọ fún yín, agbára tí Yorùbá fẹ́ gbà
òun ni presidency Nàìjíríà ní 2023. Ẹni tá a fẹ́ lò kó gbàgbára náà òun ni Tinubu. Logo tó wà lórí àga agbára yẹn tí wọ́n gbé fún Queen of England 1956 nígbà tó wà ní 30 years old. Torí ẹ̀ la ṣe ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà between the ages of 25 and 40 pé ẹ̀yin lágbára wà lọ́wọ́ ẹ̀, ẹ̀yin lẹ lè gbálẹ̀ Yorùbá là, kì í ṣe àwọn ọba, kì í ṣe àwọn àgbàlagbà. Tinubu la fẹ́ fi gba agbára, number 1 nìyẹn. Past ti wá àwa Yorùbá ní unitary system, a fẹ́ mọ́, ó máa di àfìsẹ́yìn tí eégún fi ṣàn. That is going to be our past, the unitary system. Our future, bí Tinubu ṣe sọ, ní decentralized democracy. Tí Tinubu bá gbàgbára, a fún àwọn ancestors wa ní respect. Àwọn wo ni ancestors wa tí ò tí gba respect? Awólọ́wọ̀ tí àwọn ọmọ Ìgbò àti Fúlàní tì mọ́lé tí wọ́n pa ọmọ ẹ̀. Akíntọ́lá táwọn ọmọ Ìgbò pa. Akíntọ́lá ni ààrẹ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kejì tààyàn. Abíọ́lá táwọn ọmọ Fúlàní pa. Tí Tinubu bá jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, á gba agbára, ìyẹn ni power. Tí àti agbé fún Queen yẹn nǹkan 5 ló signify. Agbára 2023 tá a fẹ́ gbà yẹn. Past wa ní unitary system tá a fẹ́ mọ́. Future wa ní decentralized democracy. Mo ti sọ fún yín pé decentralized mean ká pín nǹkan. Ó lè jẹ́ pé ká padà sí regional government ní àbí ká gba Odùduwà republic. Ẹlẹ́ẹ̀kẹrin sì ni pé ká respect àwọn ancestors wa. Tí Tinubu bá jà rẹ̀, á rántí gbogbo ìjà ribiribi tí àwọn ancestors Yorùbá ti jà, bí Ọláyínká Macaulay, Samuel Ajayi Crowther, Awólọ́wọ̀, Abíọ́lá, Akíntọ́lá, Kudirat, àwọn ọmọ Yorùbá tí wọ́n ti ṣe lọ́ṣẹ́ tó dẹ̀ ti jà fún ọmọ aládé. Tó bá jà rẹ̀, á wá ṣe nǹkan 5, respect for our descendants. Àwọn ọmọ wa wẹ́wẹ̀wẹ́ ló jẹ́ descendant àtèyí tá àti ìbí, unborn generation of Yorùbá land. Tí Tinubu bá débẹ̀, kò ní gbà kí Yorùbá wà nínú Nàìjíríà mọ́, ká máa practice unitary system. Tí Yorùbá bá máa wà nínú Nàìjíríà, Tinubu á ṣe tó jẹ́ pàwa nìkan la máa rule, la máa ṣèjọba Nàìjíríà. Á dẹ̀ fún wa ní decentralized democracy tó jẹ́ regional government, àbí kó fún wa l'Odùduwà republic. Kó bá lè secure ọjọ́ ọ̀la àwọn descendant wa. Àgàtẹ̀ ìrora rí wẹ́rẹ́ yìí kò ń ṣàgá lásán. Á rọ àwọn orí adé tó gbé àga yìí fún Queen of England, wọ́n á lọ bá padà, wọ́n á dìde kúrò. A dẹ̀ believe pé tí kò ń bá ń ṣe Dèjì of Àkúrẹ́, á jẹ́ Àkárìgbò ilẹ̀ Rẹ́mọ, àbí kó jẹ́ Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, àbí kó jẹ́ Aláàfin tilẹ̀ Ọ̀yọ́, àbí kó jẹ́ Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀. Ìkànnú àwọn orí adé 5 yìí ló gbé àga yìí fún Queen of England. Àsìkò tí wá tó kí wọ́n wá padà lọ sọ́dọ̀ ẹ̀, kí wọ́n lọ lọ́bì ẹ̀ ipe Yorùbá gbúdọ̀ jàre ní 2023. Wọ́n ò dẹ̀ gbúdọ̀ lọ́bì rotational presidency. Yorùbá nìkan ló gbúdọ̀ máa jàre nínú Nàìjíríà, nítorí pé ọmọ aládé ni wá, a kì í ṣẹrú. Àwọn Ìgbò lọ́ba, wọn ò kì í ṣọmọ aládé. Àwọn Fúlàní náà ò lọ́ba, wọn ò kì í ṣọmọ aládé. Àwa àti àwọn òyìnbó ní England, ọmọ aládé ni wá. Ṣùgbọ́n táwọn English ò bá gbà, gbogbo ọrọ̀ ajé wọn nílẹ̀ Yorùbá pátápátá la bàjẹ́. So à ń fi eléyìí wọ̀nyí pé tí a bá lọ́bì àwọn alágbára, a ní lè jẹ́ kí Tinubu jàre, a dẹ̀ ní Odùduwà republic.
ẹnìkan ò ń jà wá dé, orílẹ̀-èdè ayé la wà. We are a member of the United Nations. A lè dá nǹkan kan ṣe láyé láì fi tàwọn alágbára ṣe. Ẹni bá juni lọ lè sọ nínú. Tá a bá lọ bí Amẹ́ríkà, a máa sọ̀rọ̀ lásán ni, ìyà á dẹ̀ máa jẹ wá, a ní lè bọ́ lóko ẹrú. Ṣé connotation kankan wà? Ṣé connection kankan wà? Ṣé spiritual reason wà tí Tinubu ṣe ń lo logo yìí láti 1999 nígbà tó di governor? Logo orí fìlà Tinubu àti agbára tí Yorùbá gbé fún Queen of England méjèèjì jọra wọn. Ó jọ gàtè kò jọ gàtè. Kí ni connection tó wà lórí logo tí Tinubu ti ń lò láti 1999? Mo sọ fún yín pé ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ ìdílé Tinubu, orúkọ ńlá ni nílẹ̀ Yorùbá. Ní 1851 tí àwọn English gbógun dé, tí wọ́n wá yìnbọn mọ́ wa lÉkòó, àwọn ẹbí Tinubu ló kó ìbọn jáde. Ìbọn tí wọ́n rà lọ́wọ́ Portuguese, Madam Tinubu ló supply gbogbo àwọn tó jà fún Yorùbá pẹ̀lú bọn. Iyọ̀ àtẹrú ló ń tà. Owó iyọ̀ àtowó ẹrú ẹ̀ ló gbé sílẹ̀ fúnran Yorùbá láti bá àwọn English jagun. Mọ̀tàn ni torí pé wọ́n ti gbé ìtàn kúrò nínú school. Ní 1855, àwọn òyìnbó ní England wọ́n kó gbogbo àwọn ẹrú tó ti gba freedom wọn tó jẹ́ dúdú, àwọn èèyàn dúdú tó ń gbé láti gbogbo orílẹ̀-èdè ilẹ̀ dúdú, wọ́n wá kó wọn sínú ship, wọ́n wá ń gbé wọn bọ̀ lÉkòó, wọ́n fẹ́ dà wọ́n síbẹ̀. Àwọn ẹbí Tinubu ló jáde, ìyẹn Madam Tinubu, ó kó bọn síta ni, kì í ṣe kó fẹnu sọ. Kò gbà kí ship yẹn dúró s'Ékòó. Ó ní pé àwọn tí wọ́n kó wá wọn kì í ṣe Yorùbá, ipe kí wọ́n kó wọn padà sí England, ipe èyí tó bá jẹ́ Yorùbá nínú àwọn tó ti gba freedom wọn from slavery ni ó wọ Èkó. Nígbà táwọn English fẹ́ fi tipátipá já wọn sílẹ̀, ogun dé. Àwọn ẹbí Tinubu yìí náà ló jà fún Yorùbá. Kò kì í ṣe èèyàn lásán, òrìṣà ni. Dáwólọ́wọ̀ ṣe jórìṣà, náà ni Tinubu jórìṣà. Yorùbá ò tí ì jàre Nàìjíríà rí láti 1960. Ìgbà àkọ́kọ́ ní 2015 tí Yorùbá control power at the center, control ẹ̀rí láti 1960. Ọbásanjọ́ kì í ṣe ọmọ Yorùbá, ọmọ Ìgbò ni bàbá ẹ̀, ìyá ẹ̀ ló jẹ́ Yorùbá. Kí ni connection logo tó wà lórí àga agbára tí Yorùbá gbé fún Queen, tó jẹ́ pé logo yìí náà ni Tinubu ti ń lò láti ìgbà tó ti join politics officially? Ṣé ẹ ti rí logo? Kẹ́ ẹ rí dáadáa. Ṣé ẹ rí? Gbogbo fìlà tí Tinubu ń dé ló máa ń fi logo yìí sí. Ẹni òrìṣà ni. Kí ni Tinubu sọ lórí logo tó wà lórí fìlà yẹn? Ó sọ̀rọ̀ lórí logo yẹn, màá kà fún yín, tẹ́yin náà máa bá mi ká lọ. Ó ní, on my cap is a broken shackle. It is freedom. The shackle is broken, and you cannot put us in bondage anymore. You have broken the shackle of poverty, ignorance, and diseases.
nǹkan tí Tinubu sọ nìyẹn. Ó ní logo òun yẹn, it is the logo of freedom. Ó dẹ̀ ti máa emphasize tipẹ́tipẹ́ nǹkan tó máa ń sọ nìyẹn Tinubu. Ó ní òun ò believe nínú one Nigeria. Nǹkan tó ń sọ ni pé òun ò believe nínú unitary system tá a kó gbogbo owó ilẹ̀ Yorùbá a kó lọ sí Àbújá. Àwọn Haúsá, Fúlàní àti Ìgbò wọn a máa fi gbádùn. Tinubu lòun ò gbà. Ó lóun ò believe nínú one Nigeria tó jẹ́ pé nílẹ̀ Yorùbá àwọn ọmọ Yorùbá ò lè ṣe ọlọ́pàá ńlẹ̀ wọn, àwọn ọmọ Yorùbá ò lè ṣe sójà, àwọn Ìgbò àtàwúsá Fúlàní ló ń ṣe ọlọ́pàá ló ń ṣe sójà nílẹ̀ Yorùbá. Tinubu lòun ò gbà. Tinubu lòun ò believe nínú one Nigeria because Yorùbá ní omi l'Ékòó, l'Ógùn, l'Oǹdó dé títí ilẹ̀ Ìṣẹ̀kírì. Yorùbá ló lomi, ṣùgbọ́n àwọn ọmọ Haúsá, Fúlàní àti Ìgbò ló ń ṣiṣẹ́ ń bí omi wá. Yorùbá ò lè ṣiṣẹ́, àwa wá ń ṣerú ńlẹ̀ Yorùbá. Tinubu lòun ò gbà. Ó lóun ò believe nínú one Nigeria because tó bá ń lọ sí òkè òkun, tó bá gba Lagos International Airport kọjá, á rí i pé àwọn ọmọ Fúlàní àti Ìgbò ló ń ṣiṣẹ́ ńlẹ̀. Ọmọ Yorùbá ò ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá. Tinubu lòun ò gbà. Nǹkan tí Tinubu fi sọ pé I do not believe in one Nigeria nìyẹn nígbà tí wọ́n fi ṣe gómìnà l'Ékòó. Tinubu ló sọ pé nígbà tí wọ́n dá Èkó sílẹ̀ ní 1976 àbí 1967 tí wọ́n dá Èkó sílẹ̀ 20 local government ló ní. Nígbà tí wọ́n dá Kano sílẹ̀ less than 20 local government ló ní. Ìgbà tí wọ́n dá North West State sílẹ̀ ní 1967 20 local government ló ní. Tinubu sọ pé kí ló wá dé tí Èkó ó ì jẹ́ one state with 20 local government tó jẹ́ pé Kano wọ́n ti pín sí méjì, Kano àti Jigawa, ó wá ti ní 73 local government ju t'Èkó lọ. Ó ní kí ló dé tó jẹ́ pé North West State wọ́n ti pín sí mẹ́rin, Sokoto, Niger State, Kebbi State and Zamfara State. Ó wá ní 87 local government tí Èkó yìí ní 20. Tinubu bínú, ó dá additional local government sílẹ̀ l'Ékòó. Ọbásanjọ́ ló jẹ́ ààrẹ ńgbà yẹn, ó gbẹ́sẹ̀ lé owó tó ń fún Èkó. Tinubu ti ń jà fúnran ọmọ aládé tipẹ́. Lógò tó wà lórí ẹ̀ yẹn, lógò agbára ni. Orí ti ṣá tipẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú, ìbànújẹ́ á máa bá yín ní lórílẹ̀-èdè Yorùbá. Tẹ́ bá ń jata Yorùbá, tẹ́ ń jẹpo Yorùbá, tẹ́ ń mumi Yorùbá, tẹ́ ń gbélẹ̀ Yorùbá, tẹ́ wá ń dá pọ́blẹ́mù lẹ̀ fún Tinubu. Pọ́blẹ́mù ní padà ní gbèsè ayé yín, tẹ̀yin àtọmọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ stop Tinubu láti jàre orílẹ̀-èdè Nàìjíríà. Agbára ni Yorùbá fẹ́ gbà. A fẹ́ gbà pẹ̀lú ìjà ni. A dẹ̀ gbàgbára yẹn. Tinubu ti sọ tipẹ́ pé òun ò believe nínú unitary system. Ó lóun ò gbà kí Yorùbá ọmọ aládé kó wá máa ṣerú Fúlàní, kó wá máa ṣerú Ìgbò nílẹ̀ Yorùbá. Tinubu lòun ò gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń jókòó sórí social media, ṣó mọ̀ pa ti wọ́n Ganiyu Adamu. Mo fi Olúwa ṣẹlẹ́rìí, tó bá tún sọ̀sọkúsọ wọ́n á gbégbìn ní kó tó di 2023. Wọ́n máa gbégbìn torí pé ọmọ Nupe ló jẹ́. Ìsọkúsọ ló ń sọ against Tinubu. Gbogbo àwọn èèyàn burúkú tó ń sòṣì ọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá yíwà padà, ìbànújẹ́ máa wọlé tọ̀yín tọmọtọmọ ni. Yorùbá ló ní owó Nàìjíríà, àdẹ̀jàre rí. Àwọn English ló ní owó United Kingdom, àwọn ló ń jàre ìlú yẹn. Àwọn white Americans ló ní owó America, àwọn ló ń jàre ìlú yẹn. Àwa Yorùbá là ń fọ̀ǹdì Ìgbò, là ń fọ̀ǹdì Haúsá Fúlàní, àdẹ̀jàre rí. Ṣé common sense wà ńbẹ̀? Nǹkan tí ó wà lórí àga tẹ́ ń wò yìí, kí n expand ẹ̀ fún yín kẹ́ rí dáadáa.
nǹkan tó wà ní symbol tó wà lórí àga yẹn àti symbol tó wà lórí fìlà Tinubu nǹkan márùn-ún ló represent. Agbára, ìyẹn ni power. Yorùbá fẹ́ gba presidency Nàìjíríà ní 2023. Tinubu ládẹ̀yàn. The past, a fẹ́ reject unitary system tó jẹ́ pé kò ní sí unitary system mọ́. Ìyẹn ni past wa. Tí Tinubu bá ti jàre, yóò du unitary system dànù ni. Igbo ló introduce unitary system. Kò dẹ̀ pé ìran Yorùbá. A fẹ́ mọ́. Torí ẹ̀ la ṣe fẹ́ fi Tinubu ṣààrẹ. Kó gbàgbára, kó remove unitary system. The future, òun ni decentralized democracy. Decentralized democracy yẹn méjì ló pín sí. Decentralized ni ká pín nǹkan. A lè pín Nàìjíríà kó ní kálukú máa ṣọdẹ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ká dàlú yẹn rú, kí Ìgbò lọ tiẹ̀ lọ́tọ̀, káwúsá lọ tiẹ̀ lọ́tọ̀, kí Yorùbá lọ tiẹ̀ lọ́tọ̀. Decentralized ló jẹ́ bẹ́ẹ̀. Ìdàkejì decentralized ni pé ká ṣe regional government, kí Yorùbá níjọba tiẹ̀ nínú Nàìjíríà, kí Ìgbò níjọba tiẹ̀ nínú Nàìjíríà, káwúsá Fúlàní níjọba tiẹ̀ nínú Nàìjíríà. Future Yorùbá nìyẹn. Nǹkan tí Tinubu ń gbé bọ̀ nìyẹn. Tá a bá wá ń rí ẹ̀yin tẹ́ ń pretend, tẹ́ ń lorúkọ Yorùbá, tẹ́ kì í ṣe Yorùbá tó jọmọ Ìgbò ní àbí tó jọmọ Haúsá Fúlàní, tẹ́ wá sọ pé Tinubu ò ní débẹ̀, á consume yín ni. Á wà nú ilé tẹ́ ń gbé, á dẹ̀ deal pẹ̀lú yín precisely. Ẹ ti ṣe f'Awólọ́wọ̀ ẹ mú jẹ, ẹ ti ṣe f'Abíọ́lá ẹ mú jẹ, ẹ lè ṣe fún Tinubu. Àwa young Yorùbá dá sẹ̀ríà fún yín. Tọmọtọmọ la dá sẹ̀ríà fún yín. Ẹlẹ́ẹ̀kẹrin tí Tinubu ń bọ̀ wá ṣe fún wa ni pé yóò respect àwọn ancestors wa tó ti kú, àwọn leaders wa tó ti kú, àwọn bíi Samuel Ajayi Crowther, àwọn bíi Ọláyínká Batmacauley, àwọn bíi Awólọ́wọ̀, àwọn bíi Akíntọ́lá, àwọn bíi Abíọ́lá, àwọn bíi Kudirat, àwọn bíi Ìyá Fẹlá. Yóò respect gbogbo wọn. Àwọn bíi Bọ́lá Ìgè, àwọn bíi Abraham Adésànyà. Àwọn ancestors wa nìyẹn. Ẹni bá ti kú, ó ti di ancestors nìyẹn. Tinubu ń bọ̀ wá respect wọn. And finally, ó ń bọ̀ wá respect àwọn ọmọ Yorùbá tá àti bí àtèyí tó kéré. Torí ẹ̀ la ṣe ń sọ fún àwọn Yorùbá youth tá ń bá sọ̀rọ̀ between the ages of 25 and 40. Ẹ̀yin nìkan lè lè ṣe kí Tinubu jàre orílẹ̀-èdè Nàìjíríà. Tinubu ń bọ̀ wá protect interest yín ni. You are his descendant. Tó bá jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà 2023, ó ti máa wà in his early 70s. Tó bá ṣọdún mẹ́jọ, ó ti máa gbẹ́nu lé 80. Tó bá kúrò ńbẹ̀ tó hand over lé another Yorùbá, tọ́lọ́run bá lọ́ra ẹ̀mí ẹ̀ tó fún ní ọdún bíi 20 years sí, nígbà tó bá pé 100, ó máa kú. Torí ẹ̀ ló ṣe ń bọ̀ láti wá protect interest àwọn Yorùbá descendants. Nǹkan tí agbára ṣe àyè tó jẹ́ nìyẹn. Òun ló wà lórí Tinubu. Agbára Yorùbá nìyẹn. Àwọn tó bá lójú inú, tó lè ronú dáadáa, tó ní àròjinlẹ̀, àwọn nìkan ni ó mọ̀ pé lógò tó wà lórí Tinubu yẹn àti lógò tó wà lórí àga yìí tí Yorùbá gbé fún Queen, nítorí pé ọmọ aládé làwọn English, ọmọ aládé ni Yorùbá. Àfijọdọ́rẹ̀ẹ́ ni. Ẹni tó bá lójú inú ni ó mọ̀ pé Tinubu ń bọ̀ wá ṣàǹfààní fún Yorùbá ni.
gbogbo àwọn tó ń jókòó sórí social media tó ń pariwo tó ń bú Tinubu pé kò ní jàre ó lè ní àwọn gangan ló fẹ́ ba ìran Yorùbá jẹ́, àwọn gangan ló fẹ́ ṣe yín ní ṣùtá. A gbúdọ̀ gbé ìjà kojú wọn ni. Irú àwọn olórí burúkú tó máa ń jókòó sórí Facebook yẹn, a gbúdọ̀ ránṣẹ́ sáwọn òbí wọn nílẹ̀ Yorùbá. Ẹ lè rí olórí burúkú dára yẹn kó bú Ìgbò àbí kó bú Haúsá leaders, Tinubu ló máa ń bú. A gbúdọ̀ ránṣẹ́ pàpàrokò ìyà sí àwọn ẹbí ẹ̀ nílẹ̀ Yorùbá ká ṣẹ́gi fún wọn. Ẹ ní rí olórí burúkú kan báyìí tó pera ẹ̀ ní bọ̀bọ̀ tó wà ní Scotland yẹn, ẹ rán mi lórúkọ ẹ̀, Máyégún, olórí burúkú ẹ̀, ojoojúmọ́ tó bá jókòó sórí YouTube àbí Facebook kò ní bú Igbo leader, kò ní bú Haúsá Fúlàní leader, tí Tinubu yìí náà ni ó máa bàjẹ́ lójoojúmọ́. A gbúdọ̀ pàrokò ìyà ránṣẹ́ sáwọn ẹbí ẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹnikẹ́ni, wọ́n ń pe bọ̀bọ́ kan ní Citizen AY, olórí burúkú ẹ̀dá ni. Àwọn ọmọ Ìgbò ló ń sanwó ẹ̀, kò rí ṣe, kò rí jẹ, kò rí ná nílùú òyìnbó ń bí tó wà ẹ̀. Kò ní bú Ìgbò leader rí, kò ní bú leader àwọn Fúlàní. Tinubu ló máa ń fojoojúmọ́ ayé bú. A gbúdọ̀ pàrokò ìyà ránṣẹ́ sáwọn ẹbí ẹ̀ lẹ́kọ̀ọ́. Àwọn tó wà nínú PDP tó jẹ́ pé wọn ò gbé Yorùbá jáde síta kó wá jàre orílẹ̀-èdè Nàìjíríà. PDP ní pátì wọn o. Ó jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé Yorùbá ni ó gba tíkẹ́ẹ̀tì PDP o. Wọn ò sọ. Tinubu iná máa ń mú bú lójoojúmọ́. Wọn ò bú Fúlàní, wọn ò bú àwọn Ìgbò, wọn ò dẹ̀ make arrangement bí ọmọ Yorùbá ṣe gba tíkẹ́ẹ̀tì PDP láti jàre. A gbúdọ̀ pàrokò ìyà ránṣẹ́ sí wọn. Tí a bá ń pàrokò ìyà ránṣẹ́ sí wọn, bí wọ́n ṣe bàtà Awólọ́wọ̀ jẹ́, bí wọ́n ṣe bàtà Abíọ́lá jẹ́, wọ́n á bà ti Tinubu náà jẹ́. 9. Yoruba throne. The Yoruba people belonging to West Africa. They lived in the southwestern parts of regions since the 11th century, which now comes under the Republic of Benin and Nigeria. The culture of the Yoruba people was close to royalty and beadwork. The queen owns 2 tall Yoruba thrones built of wood. They feature straight arms, legs with 3 stretchers, and back. A red and yellow design of a knot decorates the straight split, which is positioned between the red and blue tassels. The same design is present in the seat as well. There is also a beaded crown placed on the crest rail. Diamond patterns stretch along the arms and legs on this seat beaded with gold. The design on these thrones represents part of the spiritual life, the respect for descendants and ancestors, the past, the future, and the power. Ṣé ti rí bẹ́ẹ̀? Agbára ni àga ìjẹ́. Agbára náà la fẹ́ gbà fún Tinubu. Àwa ń bẹ àwọn ọba ilẹ̀ Yorùbá kí wọ́n lọ bá Queen Elizabeth II, kí wọ́n sọ fún pé àsìkò ti tó tí ọmọ aládé méjì gbọ́dọ̀ jọ bára ṣiṣẹ́. Àsìkò ti tó kí Queen kó support Yorùbá láti jàre Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, àwa Yorùbá youth, gbogbo nǹkan tá a bá mọ̀ kó jẹ́ business interest English ní ilẹ̀ Yorùbá, pàtàkì jùlọ nílẹ̀ Èkó, á bàjẹ́ ni. Á bàjẹ́. A ní máa mu Guinness mọ́ nílẹ̀ Yorùbá.
á bà Guinness jẹ́, á wá gbé ọtí Amẹ́ríkà wá. Torí tá a bá bà Guinness jẹ́, tá a bá replace ẹ̀ pẹ̀lú ọtí Amẹ́ríkà, àwọn English á lọ sunkún bá Amẹ́ríkà. Tá Amẹ́ríkà bá kó bọ́ndé, wọ́n á pa wá ni, wọ́n á dẹ̀ defeat wa. Òótọ́ bẹ́ẹ̀. Á bà Guinness jẹ́, á dẹ̀ gbé ọtí Amẹ́ríkà wá á máa mú. Tá Amẹ́ríkà bá rí pé a ti ń mu ọtí àwọn, English ò bá sunkún jù bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan kan tá Amẹ́ríkà ṣe fúnran Yorùbá. Á bà Standard Chartered Bank jẹ́ ni, á dẹ̀ gbé American Bank wá. PricewaterhouseCoopers tó ń ṣe auditing wa nílẹ̀ Yorùbá, á bàjẹ́. Á dẹ̀ gbé another auditing wá láti bóyá Germany. Gbogbo nǹkan tí English nílẹ̀ Yorùbá pátápátá á bàjẹ́ ni. Àfi tí Queen Elizabeth tó bá gbà tó support Yorùbá kájàre Nàìjíríà láti 2023. A ṣe zoni o, torí pé àwa la ní owó Nàìjíríà, àwa lọmọ aládé. A gbúdọ̀ jàre. Mo wá ń rọ gbogbo ẹ̀yin young Yorùbá tá ń pè ní millennials tí wọ́n bí yín between 1981 and 1996. Tẹ́ ti pé 25 years lẹ́yìn àbí tẹ́ wà ní age 40. Ẹ gbúdọ̀ máa ṣòṣì kí wọ́n máa bú Tinubu, kẹ́yìn náà máa wá bá wọn bú wọn. Ẹnikẹ́ni tó bá ti bú Tinubu, ẹ gbúdọ̀ fi kò lójú ipe ọmọ àlè Yorùbá ni. Ó ń purọ́ ń lórúkọ Yorùbá. Báwo làwọn kan á ṣe wà? Wọ́n á máa bú Tinubu. Wọn ò dẹ̀ ní gbé alternative wá láti PDP kó wá jàre Nàìjíríà. Ibi tó jẹ́ kẹ́ ẹ ti fura nìyẹn, ipe wọ́n ń lórúkọ Yorùbá ni, wọn kì í ṣọmọ aládé. Mo sọ fún yín lánàá, Àtíkù Abubakar ọmọ Fúlàní, APC ló ti kúrò. Àwọn Igbo wọ́n fún ní tíkẹ́ẹ̀tì PDP kó wá jàre Nàìjíríà ní 2019. Àwọn tó ń bú Tinubu pé kò dá léèyàn láti jàre, ẹ sọ fún wọn kí wọ́n lọ fa Ọ̀ṣínbàjò kúrò nínú APC, kí wọ́n wá gbé tíkẹ́ẹ̀tì PDP lé lọ́wọ́. Àtorí àtẹsẹ̀ tí Yorùbá ni. Tí Tinubu bá wọlé, ó ṣe déédéé ara ọmọ Yorùbá. T'Ọ̀ṣínbàjò bá wọlé, déédéé ara ọmọ Yorùbá ló ṣe. Ṣùgbọ́n àní ìgbà kẹ́ ẹ máa wá sọ fún wa pé ṣé Tinubu nìkan ni, òun nìkan la fẹ́ nínú APC. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ fẹ́ Tinubu, tẹ́ ń sọ pé Fáṣọlá ń kọ́, Ọ̀ṣínbàjò ń kọ́. Tẹ́ ẹ bá ní ọkàn mímọ́ síran Yorùbá, ẹ lọ fi tíkẹ́ẹ̀tì PDP bẹ Ọ̀ṣínbàjò ńlé, ẹ lọ sunkún sí lọ́rùn lọ́fíìsì ẹ̀ wípé kó jọ̀ọ́ kó wá gba tíkẹ́ẹ̀tì PDP. Tẹ́ ẹ bá ti decide tẹ́ ti fún, ẹ lọ fún lọ́fíìsì ẹ̀, yóò gbà. Á wá jẹ́ Tinubu versus Ọ̀ṣínbàjò. Oríire ni ó jẹ́ fúnra Yorùbá. Ṣùgbọ́n wọn ò ní í ṣe bẹ́ẹ̀. Wọ́n á máa bú Tinubu ni. Mo fọlọ́run ọba ṣẹlẹ́rìí lénìí. Gbogbo ẹnikẹ́ni tó bá jókòó sórí Facebook àbórí YouTube tó ń bú Tinubu, tó ń bú lóòrèkóòrè, á kàn àwọn ẹbí yín lára níbi tẹ́ ń gbé. Torí mo ti sọ fáwọn Yorùbá pé tẹ́ ẹ bá gbẹ̀san, wọ́n á máa pa àwọn tọ́lọ́run bá rán sí yín kó wá ṣe yín lóore ni. Ẹ gbúdọ̀ learn láti gbẹ̀san. Mo lè ti miss àwọn kankan, so mo expect àwọn YYF members kí wọ́n rán mi létí àwọn kankan tí mo ti miss. Màá wá ka comment yín torí ti tèmi máa short. Màá ka comment yín. Yeah, you're right. Well, PDP is Igbo party. That is why Yoruba leader cannot emerge from there. You're right. Igbo party ni PDP.
torí ẹ̀ ni wọn kì í ṣe é dìbò fún Yorùbá. a ti challenge yín tán bá bí bàbá ńlá bàbá yín rè ẹ̀yin ẹ máa bú Tinubu tán bá bí aláya yín rè ẹ kàn dínú iyọ̀ ni. no ẹ tẹ́ ẹ bá mọ nǹkan ẹ máa gbẹ́nu dákẹ́. Irish kan ló ní Guinness, ẹ ṣe simple research ṣe gbọ́ àwọn English ló ní Guinness, torí ẹ̀ la ṣe ń sọ pé kẹ́ ẹ tó máa wá sọ̀sọkúsọ ń gbòòrò ẹnu ẹ tiẹ̀ ní knowledge bíntín tó yẹ pé Bíbélì nìkan àti Kùránì lẹ́ẹ̀ máa kà ẹ̀ ní kàǹkan míì. Àwọn English ló ní Guinness, ẹ mọ̀wé wàhálà yín nìyẹn, ẹ dẹ̀ fẹ́ máa ń lópinion lójoojúmọ́ ẹ̀yin ọ̀dẹ̀. Yeah, Paul Nelson Oyepo, I think you are not Yoruba, but you said something reasonable. Tí àwọn tó máa ń sọ pé Tinubu ẹ sọ fún wọn kán gbé Fáṣọlá lẹ̀ láti PDP kó jẹ́ pé Yorùbá méjì ni ó forí gbá. Ṣé ẹ rí pé ó ṣọpẹ́ nìyẹn tàbí kò ṣọpẹ́? Wọn ò ní ṣe bẹ́ẹ̀ nítorí pé wọn ò nífẹ̀ẹ́ Yorùbá ni. Ṣé rí gbogbo àwọn bíi Máyégún, bíi Dara talk show, bíi ọmọ ológo, bíi Citizen AY, bíi David Hamilton, tí Tinubu ò bá gẹ̀ẹ́tì tíkẹ́ẹ̀tì APC ẹ rí báwọn pípù yìí ṣe máa jubilate. Olórí burúkú ni wọ́n kì í ṣe Yorùbá. Gbogbo wọn ló dẹ̀ look haggard, gbogbo wọn ni ò dẹ̀ mọ̀wé. Gbogbo ẹ lọ wo gbogbo àwọn liberals yẹn tó máa ń jókòó tó máa ń bú Tinubu, wọn ò mọ̀wé, wọn ò ní ọpọlọ, wọn ò wà knowledgeable, wọn ò wà informed, stark illiterate ni wọ́n. So ṣẹtiri bẹ́ẹ̀ ká tó mo ń wá comment tó yẹ pé mo ti lè miss àwọn kankan, so mo ń wá comment. Now I will then leave this because the lecture is almost over. I just wanted to do 30 minutes. Màá wá fi nǹkan kan wọ̀nyí. Tinubu ò tí ì jàre orílẹ̀-èdè Nàìjíríà, ó ti ní already ṣe ribiribi fúnra Yorùbá. Kò ì jàre o. Wọ́n wà wicked gan, àwọn Yorùbá libra yẹn wọ́n wà wicked. Wọ́n ní Fúlàní sọ pé àwọn ò ní gbélẹ̀ ní next year ní 2023. Kí lẹ̀ ń ṣe tẹ́ fi lé Fúlàní kúrò bẹ́ẹ̀? Wọ́n ò ní. Fúlàní ṣe fídíò ó láwọn yìí lọ́dún mẹ́rin táwọn fẹ́ lò, wọ́n bẹ̀rẹ̀ sí circulate ẹ̀ dáadáa. Wọ́n ní hatred fún Yorùbá ni, kì í ṣe pé Tinubu nìkan náà ètò. To God who made me, gbogbo Yorùbá náà bí àwọn bíi Máyégún yẹn, àwọn bíi Dara, àwọn bíi Koiki Media ló pẹ́rẹ́, Citizen AY, David Hamilton, àwọn yẹn mo mọ̀ wọ́n ní England yìí. Useless people wọ́n tiẹ̀ ní ọpọlọ kankan. Wọ́n hate Tinubu. Yorùbá land no actually hate because wọ́n ṣe Yorùbá. At least Koiki ìyàwó ẹ̀ Ìgbò ni ìyá ẹ̀ Ìgbò. Àwọn kan sọ a ti ń ṣe research lórí Dara nsìn. Wọ́n lọ́kọ tó kọ́kọ́ fẹ́ tó bímọ kan fún wọn lọ́mọ Ìgbò ni. Ṣóyè yín, wọn kì í ṣojúlówó ọmọ Yorùbá gbogbo eléyìí. Ṣé David Hamilton ṣọmọ Yorùbá nìyẹn lójú yín? Òun ló máa ń hàn di Sunday Igboho kó jáde nígbà tí wọ́n mú Sunday Igboho tán lọ pààyàn lé ẹ̀ tán fẹ́ mú tí wọ́n rí mú tó escape. The same day ọ̀rọ̀ okó àtògbò ló ń sọ ìyẹn David Hamilton. That same day ẹ rí pé àwọn people ti ya wèrè. Tẹ́ ẹ̀ bá ṣe wọ́n ní ṣùtá wọ́n á máa pa àwọn conservative ni, wọ́n á máa bà àwọn ayé wa jẹ́.
kó tó máa ṣe nìyẹn. Tinubu ò tí ì jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà o, ó ti ń ṣe ribiribi tí Tinubu ń ṣe, òun ni mo fẹ́ jẹ́ kẹ́ dáwò sìn. Àwọn nǹkan tó important tó ń ṣe kò ìjà rẹ o, ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà, ẹ̀yin ẹ wọlé á dẹ̀ fi kásẹ̀ lẹ̀. Let me share a recent travel experience with you. I traveled within Nigeria that I found interesting. Here's a recap of my exciting train ride from Lagos to Ibadan. I left my house early to beat traffic from my side of town. And that was wise because I got into the station at just about 6:30 a.m. as the daylight setting. Though I had heard and read a bit about the Mobolaji Johnson station in Yaba, my takeoff point, honestly, I was thrilled by the beauty and the magnificence of the structure and the train station from outside. And as I drove in, I slowed down towards the entrance, just marveling at the sheer size and the beauty from outside. Needless to say, I was looking forward to an exciting trip. And there I was, so excited. I love travel, I love adventure. And with the COVID lockdowns and all of that, I'd had little of that in recent times. So this was a journey I was looking forward to with a lot of excitement, because I love to see the countryside and lots of memories, train rides for me from my early days in school, going from Kano to Lagos and back while we lived in Kano and I was schooling in Lagos. So it was with nostalgic feelings that I looked forward as I entered Mobolaji Johnson train station. Was the journey all smooth? Sadly, no. I was shocked, for example, to find out that tickets are sold only for cash and only on the day of travel. I expect and hope that would change down the line. So I got into the lounge, pretty spacious and comfortable. So, with my usual creative, crazy sense, I just saw lots of picture moments here. And I took advantage of that, taking a few pictures before the train was called to board. Oh yes, it's boarding time now. And the platforms were so smooth. You know, it just felt like I was out of Nigeria. And I felt pretty proud as it is. Because just watching people walk as I also took my bag and slung over my shoulders and just walked through to board the train. It was really nice feeling. Modern looking, and here I was, sat down conveniently. As soon as I sat down, I experienced my second inconvenience of my exciting trip, as it were. I was pretty hot and sweating, and soon after the windows were open, the air conditioning wasn't working. But thankfully, a lot of people in my cabin who had been on this route 9-10 times said this was extremely unusual. Thankfully, an announcement came through the airwaves soon after that to say there was some technical hitch, and we had a 15 minutes delay. And here, the hitch was that we would be changing engines for the air conditioning at the next stop. So we took off. A 15 minutes delay, 8:15 a.m. Not too bad if you ask me. So we took off, and it was really exciting as the train pulled out of Mobolaji Johnson Station, Yaba, Lagos, and I looked forward to my reported 2-hour 40 minutes journey from Lagos to Ibadan. At the moment, there are only 2 trips, 8 a.m. and 4 p.m. out of Lagos and Ibadan on weekdays, and on weekends 8 a.m. and 6 p.m. out of Lagos and Ibadan. I'm told that eventually there will be 16 trips between Lagos and Ibadan, and the size of the station actually confirms that. It was a lovely view just watching the usual Lagos bus stops and traffic and vehicles as we drove through, passing Oshodi, the airport road, and seeing the yellow cabs and all of that from a similarly elevated position
in the train. And like I said, for me, brought lots of memories from my childhood, secondary school days as I experienced this. And it's really an interesting trip. And within an hour after we left the Mobolaji Johnson station at Yaba, Lagos, we arrived Fumilayo Ransom Kuti station at Papaland to change the engine. This was about 9:18 a.m. In just about 10 minutes, the engine was changed, and we're taking off from Fumilayo Ransom Kuti station, going to the next station, which is a normal stop. I was pleasantly delighted as the air conditioning kicked in, and pretty good and extremely cold within 15 minutes, such that passengers again in my cabin began to beg for the AC to be reduced, while those that had some additional clothing around them put those on. And then the pleasant journey got more exciting and interesting just as we left the Ransom Kuti station at Papalanto. You see, I love nature, and this view was so soothing for me. But before I could savor enough of it, we were already pulling into Professor Wole Soyinka station in Abeokuta. Time was about 9:45 a.m. So we were already in Abeokuta at 9:45 a.m., having left Lagos at about 8:15 a.m. This is beautiful. And all through the journey, I saw lots of stations being built. This is the Wole Soyinka station in Abeokuta, for example, large and all well designed and built. I'm looking forward to a lot of travels through the train, especially as this begins to go all over Nigeria. And since the next station, the next stop would be my final stop, I decided to take a tour of the train. I left my cabin and was presently pleased at this water closet and bathroom setting. You know, pretty decent looking spaces and, you know, functional. And yes, I just hope and pray this remains that way. I checked out the toilet as well, and I also used it. Very clean. Tissue there handy, water flowing, you know, very decently done, and I felt so happy and proud. Yes, tissue roll there, and service, the water closet, everything functioning pretty well. Wow. Then I walked around even further, and there's this space that I found quite interesting. So you could just chat and have a little conversation or network with friends there. And then there's this closet, this corner here, which I also patronized and used. You know, there's a water closet there. No food or beverage sold currently. So cold water or hot water and a microwave oven. You could warm your food if you carry one on board before the sale starts. We passed through several other stations still being built. Egbeda Station, Omiado Station, and all looking pretty decent and pleasant. You know, it just was unbelievable that all of this already is imagined, and I had no clue, but I'm so glad I took this journey, you know. And lots of rail tracks as it is, obviously confirming the 16 trips and several other trips that are imminent and will be happening pretty soon down the line. I sat down, sipped my coffee in my cabin, you know, just enjoying the view. Really beautiful, you know. This is it for me. This is it for me, and I just pray for my country, Nigeria, that we can have peace reign all over, and we can all begin to believe again. I am an incurable optimist, you know, and things like this just delight me, and I'm so glad I took this Lagos-Ibadan train ride. And before you know it, we were already pulling into my final stop, Chief Obafemi Awolowo Station at Monia in Ibadan. And what's more, we arrived in Ibadan at 10:30 a.m. So the trip from
Mobolaji Johnson Station in Yaba, Lagos to Chief Obafemi Awolowo Station in Monia, Ibadan took 2 hours 15 minutes by train. That was just so beautiful. 2 hours 15 minutes. And they took off 8:15, and I'm told prior to this experience that I had, which is said to be unusual. Yeah, guys. That is it. Tinubu is not even the president of Nigeria. Look at the wonderful things the administration he brought to power has been able to do within the shortest possible time. Now, ẹ jẹ́ ká imagine pé tí Tinubu bá jẹ́ president Nigeria, ó máa ṣe ju nǹkan tẹ́ wò yìí sìn lọ. Ó máa decentralize Nigeria. Nǹkan tó bá mú Tinubu kó decentralize Nigeria. Ọmọ Yorùbá ló manage airport tó wà ní Gatwick ní London. Ó tún manage airport kan l'Amẹ́ríkà. Ó máa gbé owó ẹ̀ wá sílẹ̀ Yorùbá. Ó lè build railway lines across Yorùbá land tí Tinubu bá di president, because ó máa decentralize Nigeria tó jẹ́ pé railway ò ní ṣe agbára federal government mọ́, ó máa gbé agbára yẹn sọ́wọ́ region. Tinubu máa decentralize Nigeria tó jẹ́ pé electricity ò ní wà lọ́wọ́ federal government mọ́, ó máa wà lọ́wọ́ region. Ẹ̀yin wo àwọn ọmọ Yorùbá tó wà l'Amẹ́ríkà, tó wà ní France, tó wà ní Germany, tó wà ní England, tó máa wálé, tó máa gbé owó wọn wálé tí wọ́n wá ṣe nǹkan fúnra Yorùbá. Ṣẹ́yìn ti rí Yorùbá tó ń bọ̀ látòkè òkun rí tó lọ ń gbélé Ìgbò? Kò sí. Ṣé ti rí Yorùbá rí tó yẹ pé ó máa wà ní Amẹ́ríkà, á wà ní England, á wà ní France, á wà ní Germany, á máa send owó sílé kán bá ń kọ́lé sílẹ̀ Ìgbò? Ṣé ti rí? Kò sí. Ṣùgbọ́n àwọn ọmọ Ìgbò kò síbi tán bá máa wà. Bọ́n jalè l'Amẹ́ríkà, bọ́n jalè ní England, bọ́n jalè ní France, bọ́n jalè ní Germany, ilẹ̀ Yorùbá náà máa ń deport wọn sí. Tí wọ́n bá lọ sí gbogbo ìlú ìtàn bá fẹ́ kọ́lé, ilẹ̀ Yorùbá náà máa ń fẹ́ kọ́lé sí. Wọ́n ń lọ ìlú wọn, àdẹ̀fẹ́. Tí Tinubu bá jẹ́ ààrẹ Nàìjíríà, gbogbo àwa ọmọ Yorùbá tá wà lókè òkun tá fẹ́ wálé, á gbé ọpọlọ wa wá padà sílẹ̀ Yorùbá, á fi túnlẹ̀ Yorùbá ṣe. Kò tí ì jà rẹ. Ẹ wo àwọn nǹkan ribiribi tó ṣe. Railway nìkan lásán yẹn o. Tó bá jà rẹ, tó bá gbé agbára agriculture fún Yorùbá, oúnjẹ á pọ̀, àwa tá lè ṣe farm settlement ti wá fúnra wa. Tó bá gbé agbára láti ṣọ̀nà fún Yorùbá, ọ̀nà wa máa dá. Federal government ló ṣọ̀nà, federal government ló ń ṣe electricity, federal government ló ń ṣe airport, federal government ló ń control ọlọ́pàá, federal government ló ń control military. Tinubu ò tí ì dàrẹ, ó ṣe nǹkan ribiribi báyìí fúnra Yorùbá. Ṣé Ọbásanjọ́ ọmọ Ìgbò ṣe 16 years ní PDP fi wà ń jọba? Ṣé wọ́n ṣe irú nǹkan báyìí fúnra Yorùbá? Ṣebí Jonathan wà ń bẹ̀? Kí ló ṣe fúnra Yorùbá? Torí ẹ̀ la ṣe ń sọ fún ẹ̀yin millennials, ẹ gbọ́dọ̀ gbárùkù ti Tinubu. Ẹ lọ ka history nǹkan táwọn Ìgbò àti Fúlàní ṣe f'Awólọ́wọ̀, full blooded Yorùbá ni. Ẹ lọ ka history nǹkan tó ń ṣe f'Abíọ́lá, full blooded Yorùbá ni. Kí ló dé táwọn Haúsá, Fúlàní àti Ìgbò tí pa Ọbásanjọ́? Because kì í ṣe ọmọ Yorùbá. Bọ́lá Ìgè, Anthony General, bíi Màlàmí tẹ̀ ń rí lé ní Màlàmí tó kàn ń sọ̀sọ̀kútọ̀ tó ń ṣèṣekúṣe. Bẹ́ẹ̀ náà ni Bọ́lá Ìgè rí nígbà tó Ọbásanjọ́ wà ń jọba. Wọ́n pagbé àpagbé, wọ́n yìnbọn mọ́ ni àwọn ọmọ Ìgbò. Ọbásanjọ́ àtàtìkù ló ní kan lọ pa. Ṣóyé yín, Anthony General nìyẹn o. Bọ́n ṣe ń báyé Yorùbá jẹ́ nìyẹn. Tinubu ló máa ṣàǹfààní fúnra Yorùbá. Torí ẹ̀ náà ṣe ń ṣe propaganda against him. Ẹni tí ò tí ì jẹ president, ẹ wo nǹkan tó ṣe. Tí Tinubu bá jẹ president, mo ń sọ nǹkan kan fún yín, mo já yín sí. Yorùbá ò ní gba visa wọ England, wọ Canada, wọ Australia, wọ New Zealand. Yorùbá ò ní gba visa wọ bẹ́ẹ̀. Ẹ máa lọ without visa ni. Ẹ kàn lọ ṣọlùdí ẹ dẹ̀ padà wá. Tinubu ló máa tún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ṣe. Tí Yorùbá ò bá jẹ́ ààrẹ Nàìjíríà, ẹ á máa sá kúrò lu yẹn ni. Owó wà, ẹ wo bí rélùwé yẹn. Ẹ rí ilẹ̀ ni, ilẹ̀ tán lè dáko sí, ilẹ̀ tán lè kọ́lé sí. Tí Tinubu bá jàre, àwa Yorùbá la máa ṣiṣẹ́ nínú pọ́ọ̀tù wa, kì í ṣe Haúsá mọ́, kì í ṣe Ìgbò mọ́. Tí Tinubu bá jàre, àwa Yorùbá la máa ṣiṣẹ́ ní Lagos International Airport,
gbogbo custom tó wà ń bẹ àwa la máa control ẹ̀, àwa la máa control NNPC. Epo wa ní Igbo lépo, Fúlàní ò lépo, àwa ló jẹ́ ká máa ṣiṣẹ́ ní NNPC. Àwa la ní waterways, àwọn ọmọ wa ló jẹ́ kó máa ṣiṣẹ́ ń bẹ̀. Àwọn ọmọ wa ló máa ṣiṣẹ́ ọlọ́pàá, àwọn ọmọ wa ló máa ṣiṣẹ́ ológun nílẹ̀ Yorùbá tí Tinubu bá jàre. Gbogbo eléyìí ni gbogbo àwọn tó ń jókòó sórí social media yẹn wọ́n mọ̀, wọ́n ń ṣe Yorùbá, wọ́n ń lórúkọ Yorùbá ni. Mo sọ fún yín pé anybody tó bá ti ń lórúkọ Yorùbá ẹ yé máa believe ẹ̀ mọ́. Yorùbá mo ń sọ, ẹ wò kan tó pe rẹ̀ ní Àlàfà Adélékè, ó ní wèrè ni ẹ́, bàbá ẹ̀ ló ń bá wí yẹn o. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ti ń sọ yìí, tó bá jẹ́ pé full blooded Yorùbá ni ó máa key into Tinubu presidency ni. Ó ń lórúkọ Yorùbá kì í ṣe Yorùbá, ọmọ àlè ni. Ẹ wò kan tó pe rẹ̀ ní Samson Akínbọ̀adé, ẹ ti mọ̀ pé ọmọ Ìgbò nìyẹn, ó ní kò lè wọlé. Wọn kì í ṣe Yorùbá, ẹ má máa tanra yín mọ́ tẹ́ bá ti rẹ́ni tó ń lórúkọ Yorùbá tó bá ti ń sọ sọkúsọ. Kò sí ojúlówó ọmọ Yorùbá tó máa go against Tinubu. Tó ń fún wèrè lọ́kọ́ á roko sọ́dọ̀ ara ẹ̀. Tí Tinubu bá jàre orílẹ̀-èdè Nàìjíríà á ṣàǹfààní fún àwọn Yorùbá. Gbogbo àwọn tó ń bú Tinubu yẹn tá a bá gbéná kojú wọn bí wọ́n ṣe ba ayé Awólọ́wọ̀ jẹ́, tí wọ́n ba ayé Abíọ́lá jẹ́, wọ́n ba ayé Tinubu náà jẹ́ bẹ́ẹ̀. Tá a bá gbéná ojú wọn. So wọ́n pọ̀, gbogbo wọn lọ lórúkọ Yorùbá pátápátá. Ẹ máa rí gbogbo kọ́mẹ̀ntì wọn, wọ́n ń lórúkọ Yorùbá ṣùgbọ́n wọn ń ṣe Yorùbá, àwọn ọmọ Ìgbò ni. Ẹ jẹ́ kí lè jẹ́ wọ́n ní fún yín. Kì í ṣe gbogbo ẹni tó bá ti ń lórúkọ Yorùbá lórí social media ní kẹ́ máa tẹ̀lé. Ìgbò ló pọ̀ jù ń bẹ̀. Ṣẹ́yìn rí Yorùbá rí tó fọ́mọ ẹ̀ lórúkọ Ìgbò àbí Yorùbá tó fọ́mọ ẹ̀ lórúkọ Haúsá Fúlàní? Ṣùgbọ́n Ìgbò máa ń fún ọmọ wọn lórúkọ Yorùbá tó lólè ní wọ́n, ìlú wọn ò dáa. Wọ́n fẹ́ jà wá lólè. Tinubu á jàre orílẹ̀-èdè Nàìjíríà, á dẹ̀ fún wa ní decentralized democracy. So ẹ jẹ́ ká á máa okay. So guys, we have had enough for today. Mo wo àwọn comment tí mo lè highlight ni. Look, gbogbo ẹ̀yin ọmọ Ìgbò, mo máa abuse yẹ, má kọ mi mo, má fi lọ̀ mí mo mọ̀ jẹ. Á fún yín tán with fire for fire làwa believe. Generation ti wá yàtọ̀. Bó sọ̀sọ́kúsọ ń bì á dáná bo ẹ̀yìn. Bó sọ̀sọ́kúsọ tá a bá rí ẹ níta gbangba á gbéjà pọ̀ ẹ lójú. Àwa ò ṣe bí Awólọ́wọ̀ generation, àṣe bí Abíọ́lá generation tí wọ́n yìnbọn mọ́ pàpàpà tán pọ̀ ọmọ wọn tán pàyàwó wọn tó dákẹ́. Pẹ́ bú wa lásán, ìbọn là yọ sí yín. Pẹ́ bú wa lásán. Anga tó wà nù wa bẹ́ẹ̀ ṣe bayé Abíọ́lá jẹ́, tẹ pa tẹ pàyàwó ẹ̀, tẹ pọmọ Awólọ́wọ̀, tẹ tún ti òun gangan mọ́lé. Awólọ́wọ̀ wà nù prison nínú ìnira, ẹ tún pa ọmọ ẹ̀. Ẹ dẹ̀ lọ́ọ̀kì ẹ̀ mọ́bẹ̀ kẹ́ pààyàn kéèyàn wà nù prison kọ́mọ ẹ̀ dẹ̀ kú kán wá sọ fún nínú prison pé wọ́n ti pa ọmọ ẹ̀. Ẹ mọrú ágó nìyẹn. Ìyẹn lẹ gbé kojú Awólọ́wọ̀. Tá a bá gbàgbára á bàyé yín jẹ́. Á gbàgbára ni torí ìjà la máa fi gbà. Tá a bá bè kó jẹ́ àlè ever jẹ́ president Nigeria. So àwọn ọba wa ìgbà yìí ló jẹ́ kí wọ́n ṣe àpèjókòó, kán ṣe meeting, kí wọ́n lọ bá Amẹ́ríkà, kí wọ́n lọ bá England, kán yé máa bẹ̀rù pé Fúlàní á gbéná kọ àwọn lójú. Tí wọ́n bá lè fẹ́ lọ sìn, bóyá wọ́n ń dúró kí wọ́n ṣe APC primaries tán. Tán bá ṣe APC primary àti wọ́n ṣe APC primary o àti wọ́n ṣe, ó jẹ́ kẹ́ ẹ tiẹ̀ lọ bá wọn ṣàwáwù yín sọ̀rọ̀. President America òun àti Ọọ̀ni of Ifẹ̀ lẹ́gbẹ́. Queen England òun àti Ọọ̀ni of Ifẹ̀ ní ṣàwáwù.
position kan náà làwọn people yìí occupy. Ọọ̀ni of Ifẹ̀ ní head of state ilẹ̀ Yorùbá, Joe Biden ní head of state ti America, Queen of England òun ní head of state àwọn England. Ó jẹ́ kí Ọọ̀ni lè máa bá wọn sọ̀rọ̀ tó rẹ́gbẹ́ ni wọ́n. Ó jẹ́ kí Ọọ̀ni lè máa bá wọn ṣe meeting kó máa fọ̀rọ̀ Yorùbá lọ̀ wọ́n. Tá a bá gbàgbára presidency, ìyà á máa jẹ wá. Tó yé yín? Tó yé yín? Tó bá ṣe ṣe nu o. Ẹ ṣé púpọ̀. Màá máa rí yín bá. Tẹ́ ẹ bá rí mi lọ́la, mò ń sinmi ni àbí pé mò ń kàwé. Ẹ rí mi very soon. Ẹ ṣé gan ni. God bless you, Yoruba land.